àyè ògo náà gbà wọ́n. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa mo sọ jáde gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú kó tó pé ọjọ́ méje before the 7 oṣù kẹrin tó wọ̀ yìí. Agogo ayọ̀ tí ò tí ìlú lè rẹ̀ rí, ẹ̀yin ìwo lẹ bá mi rí àmì ṣe, ó máa lù ú torí rẹ̀. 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 Àwọn 21 kan bẹ́ẹ̀ bí Kèrúdà Pálítàlí Àsàròjà Makoria da Lofia Jaman Saidali Alau Miruda Baluda Araba Taruki Dilia Tailia Sawa. Ẹ̀yin márùn kẹ́ máa bá mi ṣí ẹ̀rẹ̀ kẹ́ sì máa jọ bútà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lóṣù